Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara yóò mọ jẹ́ fún wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọmọewéjẹ. A kú dédé àsìkò yìí, a kú dédé àkókò yìí. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀ mí wípé n ò lè ṣe kí n má mú èyí tó dáa wá fún ẹ̀yin olólùfẹ́ mi. Ó yẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Ẹ súnmọ́ mi níbí. Ohun tí mo mú wá lákòókò yìí gẹ́gẹ́ bí ìròyìn tó ń lọ àti àwọn tó ń kàn sí mi pé kí n fi àlékó gbọ̀ngbọ̀n lóòótọ́ lórí ìkànnì yìí mo ti fi àlékó gbọ̀n yìí lẹ̀ oríṣiríṣi àlékó mo ti fi lẹ̀ tó sì jẹ́ wípé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n eléyìí tí n ó fi lẹ̀ lónìí àrà ọ̀tọ̀ ni, nítorí wípé ìjọ́ tí ọká bá kú òun làṣẹ ìrù ẹ̀ ń kú. Ìjọ́ tí ọká bá kú ọjọ́ náà ni àṣẹ ìrù ẹ̀ ń kú. Níwọ̀n ìgbà tí ọká bá ṣì wà láàyè, ìrù ẹ̀ kò lè kú. Nígbà tí a bá ṣì ń bẹ láyé, oko ò ní kú mọ́ wa ńdìí. Ẹ ti ríṣẹ́ o, ó ṣiṣẹ́ fún àlékó, ó sì ṣe iṣẹ́ fún protect oko wa, ó ṣiṣẹ́ fún protect oko wa kí oko má kú mọ́ wa ńdìí. A lè gbọ̀ngbọ̀n lọ́jọ́ ikú. Bàbá máa wọ 90, bàbá tó ní oore ọ̀fẹ́ láti wọ 90 tó bá rúnpárúnpá gun orí obìnrin, a tún ṣiṣẹ́ tí ò ń ṣe ṣúkẹ́ṣúkẹ́ nítorí a lè gbọ̀ngbọ̀n. Àṣírí táwọn bàbá wa ń lò lọ́jọ́ àtijọ́ nù. Ẹ mọ̀ rí ọmọ bàbá tó fẹ́ ìyàwó kékeré, bàbá tó máa ṣe yùnkẹ́yùnkẹ́. Ẹ máa wò pé àtàgbo àti àwọn àṣírí báyìí òun làwọn bàbá àwọn fi ń gbéra ró. Kí lẹ máa lọ bá mi wá? Ó yá tẹ̀lé mi. Ó yá, ẹ lọ bá mi wá ẹja alé. Gbogbo wa la mọ ẹja tó ń pè ní ẹja alé. Ẹ lọ bá mi wá. Ẹ wá àṣẹ ọká, aláǹgbá, akọ tó gbó dáadáa dárí pọ́n, tó pọ́n nírù. Ibi tó pọ́n ní orí ìrù yẹn, ẹ bá mi gé. Ẹ má gé dúdú mọ́. Ó pọ́n òun ní kẹ́ gé. Adìyẹ tá a bá pa adìyẹ tán, ibi ọrùn ẹ̀ tó máa ń jó belebelebele báyìí, ẹ bá mi wá, ẹ gé. Tẹ́ bá ti pa adìyẹ tán, bó ṣe ń jó gelegele, ẹ bá mi gé bẹ́ẹ̀. Ẹ fi sínú agbada pẹ̀lú odidi atare kan. Ẹ fi àṣẹ ọká sí, ẹ fi àṣẹ adárípọ́n òun ẹ fi sí. Mo ní kẹ́ fi ẹja alé náà sí. Ó dáa. Ẹ bá mi wá ẹja òjìjí. Ẹja òjìjí ẹ fi sí. Ẹ ti fi òkútùrù adìyẹ, ọrùn adìyẹ tẹ́ gé òun, ẹ fi òun náà sí. Yóò dáa fún yín. Ó yá ẹ bá mi jó. Ẹ jó o. Tẹ́ bá jó tán, ẹ lọ̀ kó kúnná. Ẹ wá fi sín gbẹ́rẹ́ síbi ìbàdí yín báyìí, ibi ìdí yín. Níbàdí yín, ẹ fi sín gbẹ́rẹ́ yípo ẹ̀. Ẹ fi ẹ̀tù yìí kùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè lò ó. Ẹ fi kùn pẹ̀lú gbólóhùn yìí pé ó di ọjọ́ tí ọká bá kú kí àṣẹ ìrù ẹ̀ tó kú, oko mi ò gbọdọ̀ kú mọ́ mi nídìí. Ẹ fi kùn. Ẹ̀sà tẹ́ ẹ bá wà lórí obìnrin, ṣé ẹ mọ bí ìrù adárípọ́n ṣe máa ń ṣe báyìí tó máa ń jó? Bí ìwé ọrùn adìyẹ
ìdúnbú ọrùn ẹ̀ yìí bó ṣe máa ń ṣe báyìí wọ́n bá pa á. Pàápàá jùlọ nígbà tí a bá tú ọrùn adìẹ mọ bí àwa onítìbílẹ̀ ṣe máa ń tú, ṣe mọ̀ wípé a kì í fi ọ̀bẹ pa, tá a bá fà á tá a mú sẹ́sẹ̀ tá a fà á tùpì bí orí ẹ̀ ṣe máa jó báyìí. Ó ti yé yín, ẹja lé gbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ bí òjijì ṣe ń ṣọ́ọ̀kì gbìgbìgbì tẹ́ bá wà lórí obìnrin, bí nǹkan ọmọkùnrin okó yìí ṣe máa ṣe inú ẹ̀ ní tòrótòró kódà kó ti rẹ̀ yín kẹ́kọ̀ọ́ kẹ́ni ẹ̀ sinmi, a máa ṣiṣẹ́ tì, a máa mì báyìí nínú ẹ̀. Ẹ wò ó, bí èmi ni mo fi lẹ̀, èmi ọmọ ewé jẹ́ ògùn tí ò jẹ́ ewé bàbá ẹ̀ lókù kan, èmi ọmọ ògùn abẹnugọ̀ngọ̀ mọ́ àní ò sí àṣà àní ò jẹ́. Ẹ wò ó, ẹ lọ ṣe, mo filẹ̀ fún yín tọkàntọkàn tinútinú ni. Kò jù báwọn lọ títí dìgbà míì tá ó pàdé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ ewé jẹ́. Ẹ má gbàgbé bí mo máa ń sọ, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ follow. Pàápàá jùlọ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin ṣalábàápàdé fídíò mi, ẹ subscribe nítorí wípé tó dáa tó ṣe ní láǹfààní ó ń bẹ nínú ìkànnì mi. Ẹ share kẹ́lòmíì tún jàǹfààní nítorí wípé ẹnìkan kì í já wa dé. Ẹ like, èyí ò ní kóríyá fún mi, kóríyá nù. Ẹ share lọ́pọ̀lọpọ̀ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ share káàkiri, ẹ jẹ́ kọ́pọ̀ èèyàn kó jàǹfààní. Ẹ jẹ́ kí àwọn èèyàn gba ìtúsílẹ̀ látọwọ́ rẹ nípa ṣíṣí ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló wà nínú ìdè, ọ̀pọ̀ èèyàn ló wà nínú àìsàn tí wọn ò lè bóbìnrin ṣe, ọ̀pọ̀ ni ò lè bóbìnrin ṣe, ọ̀pọ̀ ló ti ní ìpèníjà lórí okó bíbá obìnrin sùn. Ẹ share fún wọn kán jàǹfààní, ẹ subscribe, ẹ comment nǹkan tí ò bá yé yín, wọ́n ṣàlàyé fún yín. Gbogbo ohun tí ẹ fẹ́ mọ̀ pátá ẹ béèrè, wọ́n ṣàlàyé ẹ̀ fún yín. Títí dìgbà míì tá ó pàdé, ire o, ire kàbìtì.